ilé làkàrálé ẹ káàbọ̀ lákìrọ̀nà orúkọ mi ni Dámiláre Ọládipúpọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ yẹn mọ̀ sí Aláàrẹ̀. Mo fi èyí kí yín káàbọ̀ sórí ètò wa ìlú àtọrin ibi tí ẹ ti máa pàdé àwọn àlejò wa. Àwọn àlejò tá a gbé wá lẹ́nu àwọn àgbà oníjì ni àwọn bàbá wa nínú ìlú bàbá ìlú. Wọ́n sì ti ṣetán láti fún yín ní òwe márùn-ún láti jẹ́ bí ẹ̀bùn àmúrelé àti fún yín láti múlò. Ṣé ẹ ti ṣetán láti mọ àwọn àlejò wa? Lápá bí ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lápá bí. Bàbá mi, ẹ dákun ẹ bá mi ṣe àfihàn yín fún àwọn aráalé. Ẹ kú lé o, ẹ ṣé o, orúkọ mi ni Àyìnlá Joshua Ọ̀dẹ̀délé. Pátápátá ń kọ́ gbogbo kóbìnrin o, ṣé o. Ohun bàbá wa lẹ ti gbọ́ yẹn, ó yà ẹ́ lẹ́nu, báyọ̀ kó yà ẹ́ lẹ́nu má fọ́, mo wà pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ kí n bọ́ sí apá àlàáfíà mi nígbà tí a máa ṣàfihàn àlejò wa kejì. Ẹ dákun ẹ bá wa ṣe àfihàn orúkọ yín fún aráalé. Ẹ kú lé o, èmi ni Bíọ́dún Ọmọdúnlárí láti ṣe ti ṣetán láti fún wa ní èyí máa fún wa ní òwe márùn-ún fún àwọn aráalé. Àwọn náà máa fún wa ní òwe márùn-ún. Ṣé ẹ ti ṣetán? tó bá dé yóò tó tó pẹ́. Ẹ̀yin ńkọ́ ṣé ẹ ti ṣetán? Ó yá ẹ ká bẹ̀rẹ̀. Ìlú ní yóò rìn bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Ìlú ní yóò rìn bẹ́ẹ̀ kọ̀ bẹ́ẹ̀ gbà. Àtọrin àtìlù àtọrin kájọjó kájọyọ̀ ká sì ra wa lọ́kàn. Mo gbà bọ́lọ́run ti dá mi, ẹni tí ò gbà kádàrá yóò gbà kodoro. Mo gbà bọ́lọ́run ti dá mi. Ẹni nídìí bọ́ọ̀lù Èkó gba Ìbàdàn ó gba Ìfẹ́ ó gba sí gòtò àpò pátápátá. Ẹni nídìí bọ́ọ̀lù. Ọlọ́run mọ̀ jáàrí ọ̀rọ̀ tí ò pani lẹ́rìn tó ń pani lẹ́kún. Ọlọ́run mọ̀ jáàrí. Ọlọ́run ẹ̀kọ́ dẹ́kọ̀ náà ìbáà ṣe jíjẹ ìbáà ṣe wíwà mú. Ọlọ́run ẹ̀kọ́ dẹ́kọ̀ náà. Bá ti ṣe làwí ẹnìkan orí àná rẹ̀ lódì ọ̀dẹ̀ bẹ́ẹ̀ bá ti ṣe làwí. Inú ẹni ní gbé ọ̀rọ̀ tá a sọ lè ní tí ó dìjà lọ́la. Inú ẹni ní gbé. Àlàyé ní tẹ̀sùmarè, àlàyé ní tẹ̀sùmarè, tọ́jọ́ bá yọjú wọ́n mọ̀ yọjú wọ́n lọ. Àlàyé ní tẹ̀sùmarè. A ó fìdí balẹ̀ ní bẹ̀gún bá gún ní lẹ́sẹ̀ tó bá gún ní lọ́wọ́. A ó fìdí balẹ̀ fún. Fírífírí lòdù rí mú ẹni tó ń sọ̀sọ́kúsọ tó ń sọ̀rọ̀ kọ̀rọ̀. Fírífírí lòdù rí mú. Ìsàsí ti dàwúre òkìtì ọ̀gán jì lórí ara rẹ̀. Ìsàsí ti dàwúre. Ìlú ní yóò rìn bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Ìlú ní yóò rìn bẹ́ẹ̀ kọ̀ bẹ́ẹ̀ gbà. Àtọrin àtìlù àtọrin kájọjó kájọyọ̀ ká sì ra wa lọ́kàn. Ẹ káàbọ̀ padà sórí ètò wa ìlú àti orin. Mo lérò pé ẹ ti rí ọgbọ́n mélòó kan kọ́ lára òwe tí àwọn bàbá wa méjèèjì fi kalẹ̀ fún wa. So
kó tó di pé a máa fèyí sí lọ ẹ jẹ́ kí wọ́n ṣe àfihàn orúkọ wọn lẹ́ẹ̀kan sí bàbá ẹ bá dárúkọ yín lẹ́ẹ̀kan sí ọ̀ràn àlè. ẹ ṣé o mo kí gbogbo lé o mo kọ́ ọmọdé mo kágbà mo kọ́kùnrin mo kóbìnrin o á dáa fún wa o a máa rí ṣe o ọ̀gá ìlọdún máa jẹ́ fún àwọn orúkọ mi ní Joshua Àyìnlá Ọ̀dẹ̀bẹ́ngbé ìlú bàbá yìí. àlejò wa kejì ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí fún ọ̀ràn àlè. èyí ni Abíọ́dún Ojúlárí láti ilé ìwé ìfi gbogbo ilé ẹ̀ a máa júṣe fún wa àmín. nígbàjẹ́. títí ìgbà mìíràn táwọn máa fi rẹ pàdé ẹ jẹ́ ká máa fèyí sí lọ ó dàbọ̀.